ọlá ló wọlé dé, ọjọ́ ayọ̀ ló wọlé dé wẹ́rẹ́. Gbogbo èèyàn tó bẹ nígbèrè òkun, gbogbo ẹni tó bẹ nígbèrè ọ̀sà, gbogbo ẹni tó bẹ níwọ̀nà ló tún bẹ níbi ojúmọ́ tí í mọ́ wáyé. Ẹ̀wọ̀n jí ẹ lọ sábẹ́ òkúta ká tó gbogbo ọ̀rọ̀ lásàkún lọ ní. Ilé Mọ̀súrátù ọmọ Bọ́láńlé Àṣàkẹ́. Mo lásàkẹ́ ṣèbí ló pé 50 ọdún, good 50 years láyé o. Àṣàkẹ́ ọmọ Bọ́láńlé Mọ̀súrátù ń bẹ̀hùn ni. Ọmọ Làṣìṣì Àtẹ̀dá, ọmọ Àyìṣàtù Àbíkẹ́, ọmọ olóríire, ọ̀rẹ́ rẹ̀ nọ́ọ̀sìpítálà owó mama rọ̀ kí bá tù láti mọ polórí kí ọ ní. Pẹ̀lú gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ pátá gbòrògbòdò wọ́n ní kí ọ kẹ́rẹ́ Dàmọ́lá owó mama Désiré ní kí ọ ní. Ọmọ Wùmí ní mọ̀ kí ọ pẹ̀lẹ́mbẹ̀hùn wọ́n ní wàá ṣe pípọ̀ ọdún láyé. Bọ́láńlé màmá tó yọ̀ sí l'Amẹ́ríkà o. Màmá Gàníyàtù màmá Kọ́dírì ìyàwó Opemoluwa gangan ló sọjọ́ bí lónìí o. Ìyẹn Opemoluwa ní gbogbo Ogombo, òyìnbó fashion designer, ọmọ lọ́jọ́ bí lónìí o. Ọmọ Bọ́láńlé Mọ̀súrà o. Àṣàkẹ́ o. Ọmọ kú ọjọ́ bí lónìí o, lóríire dáadáa ni. Ikú ò ní gbọ́n rèwerèwe. Ó wádìí ilé àwọn bàbá rẹ̀. Mo ṣe bábẹ́ òkúta lé bàbá tó bí ọlọ́mọ. Igbó ọ̀rà lásàkún gangan nílé mọ̀mọ́ ẹ. Ẹ̀yin lẹ̀ gbá ẹlẹ́kẹ́. Ẹ̀gbá nìyí. Ọmọ Lísàbí agbègbè àkàlà Olúpẹ́jọbí nìyí. Ọmọ aládé ìfẹ́sẹ̀ fún ọ̀rọ̀ nígbọ́nà jìgídẹ́rù oògùn. Ẹ̀gbá aláké. Ẹ̀yin lẹ̀ gbá ọmọrò lọ́ta o. Ẹ̀gbá ọmọrò lùú jẹ́, ọmọrò lùú mú, ọmọrò tó kù yùmùyùmù, wòmùwòmù lóró ké, nàmùnàmù lóró ọjà. Ẹ̀yin lọ́mọ bóró mi ò pagi, mi ò pa tọpẹ̀. Mo ṣe kí gbá kí lóró mi lè pa. Ẹ jẹ́ kó mọ̀ gbá lọ ni. Kò sí ìtọ́sẹ̀ ní Mọ́kà táyọ̀ kì í ṣe lẹ́gbàá aláké. Wọ́n gòkè Àràfá nílùú Mọ́kà, ẹ̀yà mọ̀ gòkè Olúmọ. Wọ́n mọ mi sẹ́mísẹ́mí ìlú Mọ́kà, ẹ̀yà ti mọ́ mọ́ mi òkè Ògùn. Ọmọ Ẹ̀gbá o, ọmọ Alákéjọbí o, ọmọ ròlú ìjọ ọmọ rò tó kù yùmùyùmù. Mo délé bàbá yín, mo gúnyàn òjọ́, ọ̀rọ̀ olé yín lòun ò jẹ. Mo gúnyàn ọjọ́ kejì, ọ̀rọ̀ olé bàbá rẹ̀ lòun ò jẹ. Àgbà tó dijọ́ kẹ̀ndínlógún tíyẹn ti bu, ọ̀rọ̀ olé yín gbà nàmùnàmù. Mo ní kí ló dé? Ó ní mọ̀jẹ̀sí ni ó máa wó, mọ̀jẹ̀sí ni ó mọ̀ òun wá wo. Ó ní sẹ́yìn ó mọ̀ pé ìyẹn tó bu, ìyẹn tó bu lọ́rọ̀ olé bàbá yín jẹ nílẹ̀gbàá aláké. Ọmọ orò tó kún yùmùyùmù. Ọba márùn-ún ṣebí lólógbẹ̀ gbàgbó. Aláké ọba ni, Oníbàárà ọba ni, Gbàkúrá ọba ni, Ọ̀ṣìlẹ̀ ọba ni, kótódorí olówó òdòwò ọmọ àsùnkún gbadé. Màmá tó yọ̀ sí l'Amẹ́ríkà o. Màmá Gàníyàtù màmá Kọ́dírì. Ọmọ wọn ní gbọ́ra lé màmá ẹni. Ẹ̀yin lọ́mọ gbọ́ra lásàkún ìlú àwọn èjì rẹ̀. Ọmọ onígbò kan gbòkàn, ọmọ onígbò mọ̀tẹ́mọ̀tẹ́, ọmọ onígbò mọ̀yà sọ̀tún, ọmọ onígbò mọ̀yà sọ̀sì, ọmọ onígbò kan gbòkàn tájèjì ò gbọ́dọ̀ wọ̀. Igbó ara lásàkún àjèjì tó bá wọ bẹ̀ irú wọn ní tẹ̀bọ̀ra. Igbó ara o, ìlú èjì rẹ̀ nù, ìlú Ẹ̀dúnjọbí, ẹ̀dún wìrìwìrì, ẹ̀dùn agbórí igi rédè wíní lójú orogún. Èjìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀, Ọ̀bẹ́sìkì, Bẹ́gìjà, Bẹ́sẹ́kẹ́, Ọbẹ́bẹ́bẹ́, bẹ́ẹ̀ wọlé alákìísà ló bá sọ wọ́n do nígbà sọ. Ọ̀kan lèmi ìbábí, èjì ló wọlé tọ̀ mí nílé mọ̀mọ́ rẹ̀. Àyìṣàtù Àbíkẹ́ ọmọ gbọ́ra lásàkùnrin láwọn èjì rẹ̀ o. Kẹ́rẹ́
arọ̀ kí bá tù lórí kí o ní. Owó mọ̀mọ́ fashion designer mú kí o mọ̀mọ́ Quadri olóríire. Mọ̀mọ́ Gàníyàtù mọ̀mọ́ tó yọ sí l'Amẹ́ríkà. Ikú onígbọ̀rẹ̀ wéréwé àwọn oníṣọ́rẹ̀ wéréwé. Ó ti sọ́dún èyí ọmọ ṣe tẹ̀mí tọmọtọmọ. Ó ṣe tẹ̀mí nínú re. Ó ṣoríire. Ikú onípa ọ́ àrùn oníṣẹ́ ọ́. Ọ̀sọ́dúnmọ́dún ló mọ̀ ṣe. Torá sọdúnmọ́dún ní sáwà sọdúnmọ́dún. Àsọ̀rọ̀mọ́rọ̀ wí sáwà sọ̀rọ̀mọ́rọ̀. Ajé fámọ́dún tí sọmọ náà gbọ́mìrègún. Àgbọ̀mìrègún sọdún lọ́dún. Ó sọ̀sù lóṣù. Ó sì gbàdégbà. Ọdún lọ́dún nìwọ mọ̀ ṣe. Gbàdégbà ló mọ̀ ṣe. Orí rẹ̀ ò ní burú. Ó pẹ́pẹ́pẹ́. Ó gbogbo bí olú gbogbo tìrìgbó tó gbogbo tó fọmọ wúsọ̀ndé ọrùn. Orí rẹ̀ ó mọ̀ kẹ̀kẹ́. Ayé ò ní bá ń pa ó ní. Toródo olúworo jìgboro. Òkú ajá ìgbó. Òkú àgbò ìkàn. Ogun ayé ò ní borí ẹ. Ayọ̀ Opemoluwa lọ́gọ̀mbọ̀ bẹ́hùn ni. Ogombo sùúrù ọkọ̀ olúwa tàtàlé ọkọ rẹ̀. Ọmọ sábẹ́ àpárá. Ọmọ alábàtà tíráwọ̀ òkìtì ló là yìí. Agẹmọ lóko yíjọ. Ọmọ etí ìlú aláàgbọn. Òjò dé amúyàwó bọ̀kẹ́. Ejídá tán eré ìyàwó òdúọmọ. Òsàdó ọkọ rẹ̀. Ṣebí ní yògòdò. Ìtọ́ bólóbóló. Ọ̀gbẹ̀rì máwọ̀. Ọ̀gbẹ̀rì wọ̀ tán. Omi kúnlé. Àwòrán wẹ́wọ̀ ọmọ ló bá wù jẹ́ iná mọ́ ọ̀tún abẹ́ òsì abẹ́. Ọmọ olólà náà rẹ̀ o. Ọ̀tún abẹ́ òsì abẹ́. Ọmọ ogun gbá lọ́jà. Fetí kó lọ́wọ́lé ni wọ́n o. Lọ́gọ̀mbọ̀ yẹ̀rù ọ̀kẹ́ ọlọ́fà mọ́jọ́ lálọ́mí ọmọ abísùn tó kọ́ ni. Àwọn tó ní sáàtò ògùn òrọ́ kí agbẹ́dí òrọ́ babalọ́nà tìrètìrè. Máa gbọ́ ipa ọmọdé kì í kági oko yá ipá àgbàlagbà kẹ́ẹ̀wọ́ ojú ọ̀nà ipa àwọn oníwọ̀n kan kì í kági oko. Ipa yóò ní ká ọ nílé lóko lọ́nà wodò. Ó mọ bí ọ̀bẹ níbẹ̀ fún ìkánkán ní ẹsẹ̀ wọn abẹ nàwòyàn tó bá ní amódèlò òní dé bá ń lé. Ó kú oríire. Happy birthday Ajipolowojesu tán lèmi ń jẹ́.